tọ́ tún wàá gbọ́ o, ọ̀rọ̀ ọ̀mọ̀ràn ni o, tó bá sì lè mú un lò ọlọ́run ọba mi ń gbọ́ yóò ṣayé rẹ láǹfààní. wọ́n ní bá a bá rán mọ níṣẹ́ ẹrú àá jẹ́ pẹ̀lú ọgbọ́n ni. Bá a bá rán mọ níṣẹ́ ẹrú ó tọ́ ó sì yẹ ká jẹ́ pẹ̀lú ọgbọ́n, nítorí wípé ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ mọ́ṣáìdé tòrutòru. Tó bá ní kó o fìdà bá a ṣe fi lé ọ lọ́wọ́, ẹni tó fẹ́ parù ó para. Bẹ́ẹ̀ ni idà tá a gbé lé ọ lọ́wọ́ rọra fì í láfìjù, nítorí wípé ọwọ́ rẹ ló wà lónìí yóò wà lọ́wọ́ ẹlòmíì lọ́la. Ǹjẹ́ o tilẹ̀ rò wípé ẹnìkan ló gbá èkú idà mú lánàá? Ó wà lọ́wọ́ rẹ lónìí nù o. Gbogbo ẹni tó o bá sì fi gé, bójú ọgbẹ́ rẹ̀ bá tilẹ̀ san, ojú àpá rẹ̀ yóò wà ńbẹ̀ títí láé ni o. Lo agbára níwọ̀n, sá fún àṣìlò agbára. Gbogbo wọn ní wọ́n ní òun kò lè ràn ọ́ lọ́wọ́, fọ̀rọ̀ sí kò bí àgbà. Bá a rán mọ níṣẹ́ ẹrú a jẹ́ pẹ̀lú ọgbọ́n, iṣẹ́ ta ni jẹ́ fún ọ nù. Ire o. Please subscribe.